ta ló sọ pé nàìjíríà ò gba àmì ẹ̀yẹ níbi ìdíje olympic tó kọjá yìí o? nàìjíríà kúkú gba àmì ẹ̀yẹ. bí mo bá ní iná ń jó lórí omi ẹni ń lọ kérò ẹ̀ wá ni o. ẹ jẹ́ ká wò ó. àwọn àgbà bọ̀ o, wọ́n ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, kì í ṣe gbogbo ìgbà o. nígbà mìíràn a ó máa kẹ́ṣọ́ láti òde wá sílé ni o. ọmọ ẹni òkúkú ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn, nítorí ọmọ ẹni lọmọ ẹni ó máa jẹ́ lọ́jọ́kọ́jọ́ ní ìgbà gbogbo, yálà ó ń gbé nílé ni tàbí ó ń gbé lẹ́yìn odi o. ìdíje olympic tó kọjá yìí tó bẹ̀rẹ̀ ní ọjọ́ 16 oṣù keje tó parí ní ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2024 tá wà nínú ẹ̀ yìí o. àwọn àgbà bọ̀ o, wọ́n ní àgbájọ ń sebẹ̀ ìpọn òkun, ẹnìkan sebẹ̀ ìsasùn ń ṣẹ́dànù. gẹ́gẹ́ bí odidi ìlú a ò gba àmì ẹ̀yẹ kankan rárá o, ṣùgbọ́n o gẹ́gẹ́ bí olúkúlùkù wá ṣe mọ̀ o, a ní àwọn èèyàn àṣàyàn kankan o tó jẹ́ ọmọ orílẹ̀-èdè nàìjíríà tí wọ́n sì kópa nínú ìdíje náà fún orílẹ̀-èdè mìíràn o, bíi yẹmisí ògúnlẹ̀yẹ, ó gba àmì ẹ̀yẹ góòlù fún germany. ebele agbápọ̀nù tó parúkọdà sí salwa ed nazar, ó náà gba àmì ẹ̀yẹ fàdákà fún orílẹ̀-èdè bahrain níbi ìdíje eré obìnrin ti 400 mítà. annette echikwuoke, òun náà gba àmì ẹ̀yẹ fàdákà fún orílẹ̀-èdè amẹ́ríkà níbi ìdíje àwọn obìnrin ti jújú bọ́ọ̀lù onírin àgbámú sọ́nà jíjìn. victoria òwúnrògù gba àmì ẹ̀yẹ idẹ fún britain níbi ìdíje eré sísá 4x400 mítà. bákan náà samu omoridion, ẹlẹ́sẹ̀ idán chelsea, wà lára àwọn ikọ̀ olùdíje spain U23 tí ó sì gba àmì ẹ̀yẹ wúrà fún eré ìdánilárayá aláfẹsẹ̀gbá níbi ìdíje olympic ti ọdún 2024. ní àpapọ̀ àmì ẹ̀yẹ 5, góòlù 2, fàdákà 2 àti àmì ẹ̀yẹ idẹ 1. kí la wá ń bá ara wa sọ? àwọn bàbá wa ní ẹni bá mọ iyì wúrà òun là ń fi fún. ẹ jẹ́ kí orílẹ̀-èdè yìí kó náání àwọn ìṣúra tó wà ní orílẹ̀-èdè yìí o, kí wọ́n mọ iyì wa, kí wọ́n tún wa ṣe jù báyìí lọ. bóyá a ò ní gbé orílẹ̀-èdè yìí ga tí a bá jẹ́ kí gbogbo àwọn ohun ẹ̀ṣọ́ wa pátápátá kí ó tarí sọ̀hún. àwọn tó mọ̀ wọ́n lò wọ́n á sì máa lò wọ́n, wọn ò sì ní fi wọ́n sílẹ̀ mọ́ o. kìí sì ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wọn o, nítorí pé wọ́n rí wọn lò, òun ni wọ́n ṣe ń lò wọ́n o. tí wọ́n bá rí pé wọn ò wúlò mọ́, wọ́n á jù wọ́n nù, wọ́n á pa wọ́n tì. ṣe wá rí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó gba àdúrà. ọ̀rọ̀ rẹ o fún ọmọ orílẹ̀-èdè nàìjíríà àti ẹ̀yin olórí wa pátápátá, kí ọba mi òkè kó dákun kó jẹ́ kí a múlò kí a sì ṣe àtúnṣe. kò ní jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti lè ṣe jígí alára 24. títí di ìgbà mìíràn tá ò fi re àtayọ̀ pàdé. orúkọ tèmi ni ọ̀dẹ́mọ abímbọ́lá babalọ́lá. tó ire o, ire lójú owó ń rí. ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.